ọdún ẹ ló tún dé ó yẹ kó o lè mọ́wọ́ ijó. Samuel Olúwatúnmiṣe Aláyàndé kó ayárí kádùn rẹ ọmọ Àyànkúnlé Àyàntúnjí kórìjẹ kó o ló gbọdún lókè pẹ̀. Samuel Olúwatúnmiṣe Aláyàndé o pépọ̀ o ní mọ̀ bàdújẹ́ máa ṣàmì àṣẹ ikú tó yáwó ò ní pa ọ́ o bó ṣe ń lọ́dún kan sí kó o máa lé nínú ọgbọ́n òun ìmọ̀ Èdùmàrè. Samuel orí rẹ̀ ò ní burú orí adìẹ kì í burú kó yé dúdú orí òrí kì í burú kó má yọ̀ lóòrùn ọmọ aráyé ò ní paná ògo tiẹ̀ àrùn káyé lọ lọ́rùn náà káyé ò dídí igi àlọ́ yìí. yé ń bá délé bàbá tó bí ọlọ́mọ ìkọ́ ní olókùn ọ̀la ìkọ́ olókùn ẹ̀ ṣe ọmọ yọ̀kọ̀tọ̀ ní kun àjìfà ìgbà tẹ́ ò jìfà mọ́ ní kun ikùn gbalaja ọmọ agbóyan tó fọdún bá mi kú ìkọ́ ẹ bá ń sọ bólókùn ẹ̀ ṣe Ìbàdàn kó má bólókùn ẹ̀ ṣe Ọ̀yọ́ nínú jẹ́ wọ́n tẹ̀lé ẹ̀yàn bọ́ba kún ńlá mọ̀ lólókùn ẹ̀ ṣe èèyàn tí ò bọ́ba kún ńlá mọ̀ lólókùn ẹran ọmọ bá àbákà ní kun àjìfà ọmọ abẹ́tọ̀yàyà tọ̀yàyà ṣàlejò ilẹ̀ ọmọ mo dùbúlẹ̀ lọ́jọ́ ọjọ́ sí ìṣíwọ́ dí mi lójú ìṣíwọ́ dí mi lẹ́nu jẹ́ wá bá onílé màmá rẹ irú àwùjọkọ agbẹdúdú orí òkèlè àgbọgàrà tí kọ́lérò agbẹnidájà olókun àlùkò ní dátọ́ lọ́sà. Samuel Olúwatúnmiṣe o ilẹ̀ ọmọ ẹsẹ̀ kìrìlẹ̀ àjọfẹ́ ọmọ arẹ́tẹ̀tẹ̀ nílé olóúnjẹ ọmọ adéyẹlẹ́fọ̀n láàyò ọmọ amúdúdú tù kórìjẹ́ kó o bá wọn pẹ́ láyé o sì ní mọ̀yà.